oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ọmọ Yorùbá ń sọ, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ń bínú wípé àbùkù ńlá ni àwọn gómìnà ilẹ̀ Yorùbá iná máa fi kan kábíyèsí àrólé Oòduà ìyẹn Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì pẹ̀lú bí wọ́n ṣe ní ogun àwọn dàgúlá sí ayẹyẹ ọjọ́ ìbí àádọ́ta ọdún 50 years tí kábíyèsí ṣe lọ́sẹ̀ tó kọjá tí wọ́n sì ní bí wọn ò ṣe yọjú yàtọ̀ sí gómìnà Adémọ́lá Adélékè tó jẹ́ gómìnà tó ń gbàlejò ní ọjọ́ náà. Wọ́n ní ó jẹ́ nǹkan tó tàbùkù fún Ọọ̀ni tí ọ̀pọ̀ èèyàn gbà gẹ́gẹ́ bí olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rántí pé lọ́jọ́bọ̀ ọ̀yàn ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá ti ṣe ọjọ́ 17 oṣù kẹwàá ọdún yìí ní Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló pé ní 50 ọdún láyé. ọjọ́ náà ni ló sì fi ayẹyẹ ọjọ́ ìbí náà sí ìlú Ilé-Ifẹ̀ níbi tí àwọn èèyàn ńláńlá káàkiri àgbáyé àti Nàìjíríà tó ti péjú gbésẹ̀ wá yẹ kábíyèsí sí. Gómìnà Nurudeen Adémọ́lá Adélékè tí òun jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì jẹ́ olùgbàlejò ayẹyẹ náà òun nìkan ni wọ́n máa rí nínú àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ Yorùbá pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú, gómìnà ti ìpínlẹ̀ Ògùn, gómìnà Dàpọ̀ Abíọ́dún, gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà Abíọ́dún Oyèbánjí àti gómìnà ìpínlẹ̀ Oǹdó, gómìnà Lọ́kì Ayédàtiwa bí wọn ò ṣe yọjú o. Níṣe ni àwọn ọmọ Yorùbá tó máa rí ilé náà máa ń bínú wípé kì í ṣe irú Ọọ̀ni ló yẹ kó ṣe irú nǹkan má nígbàgbé bẹ́ẹ̀ kí àwọn gómìnà kan wá yọjú fúnra wọn. Wọ́n ní tó dá wọn lójú ni pé bí irú ọba Benin tàbí Sultan ìlú Sókótó tó bá ń ṣe irú ayẹyẹ ọjọ́ ìbí bẹ́ẹ̀ tó bá sì pe àwọn gómìnà àwọn ọmọ Yorùbá ló dá wọn lójú pé àwọn gómìnà wa yóò sáré lọ síbẹ̀ ni. Ṣùgbọ́n tán ní Ọọ̀ni tí ọ̀pọ̀ ọmọ Yorùbá gbàgbé bí olórí àti aṣíwájú fún gbogbo ọba ilẹ̀ Yorùbá wọn ló wá ń ṣerú ayẹyẹ àádọ́ta ọdún kò sí gómìnà tó yọjú síbẹ̀ yàtọ̀ sí Adélékè tó ń gbàlejò tó sì ní eléyìí ó tàbùkù bá ìran Yorùbá gidigidi àti pé kò yẹ kó sí nǹkan tí àwọn gómìnà náà yóò máa ṣe tó lágbára tó bẹ́ẹ̀ tí wọ́n tiẹ̀ fi lè yẹ Ọọ̀ni sí. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ká má bú àwọn gómìnà náà. Wọ́n ní àbí bóyá Ọọ̀ni ní òpó wọn ni ṣùgbọ́n táwọn tó súnmọ́ Ọọ̀ni tán fìdí ẹ̀ múlẹ̀ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé Ọọ̀ni pè wọ́n dáadáa ó fi ìwé ìpè ránṣẹ́ sí wọn ṣùgbọ́n gómìnà Adémọ́lá Adélékè nìkan ni ó yọjú.